شهر رمضان الذي أنزل فيه القرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أدعوكم فون ولن وبا الله ọba tí ó tún ṣẹ́wà kù di orí sí orí ilẹ̀ di àsìkò yìí. Ọba náà ni a dá ọpẹ́ fún. A ń bẹ pẹ̀lú àlàáfíà ara àti ìrójúráyè bákan náà. Àwa ń ṣe ayé pẹ̀lú tí ó dáa jù tí ẹ̀dá máa ń ṣayé lé lórí. Òun náà ni alal islami wa sunna, kí a máa ṣẹ̀mí lórí ìjẹ́ mùsùlùmí fún Ọlọ́run. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ́nú al-Qur'an al-Karim. Ọlọ́run ní wala tamutunna illa wa antum muslimun. Gbogbo tí ọba àmọ́ wọ bá yín láyé àbí tẹ́yìn náà ń bá fínra ẹ̀sà gbọ́dọ̀ kú láyé àfikẹ́ kú lẹ́ni tó jẹ́ mùsùlùmí fáwọ̀ Ọlọ́run. Bàbá wa ń ṣe Islam náà a máa ṣe ní pẹ̀lú ìlànà Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Torí ìjẹ́ mùsùlùmí kò tẹ́jọ́ àti ṣe bí Ọlọ́run ṣe fi rán Nabi náà ní ọ̀ràn rí. Eléyìí náà sì ní tí ọ̀pọ̀lọpọ̀ mínú àwọn mùsùlùmí tí ó kù díẹ̀ káàtó nínú ṣe wá rí. Al-Imam Muhammad ibn Hanbali Ọlọ́run bá ní fọ́nrán kẹwọn. Wọ́n náà wà nínú ọkọ̀ ojú omi ní ọjọ́ kan fi Baghdad tí wọ́n ń ṣe ìrìn àjò. Ìkànnì ọmọ alẹ́kẹ́ wọn ọmọ kí wọn wá ṣàdúrà fún wọn pé ayyakallahu ya aba Abdullah alal Islam. Ọlọ́run jẹ́ kẹ́ máa sẹ̀mí ìrọ̀rùn ẹ̀yìn afáwà baba Abdullah lórí Islam. Bàbá ní kó fi nǹkan kankun wọn náà ni wà sunna lórí Islam àti sunna nabi sallallahu alaihi wasallam. Ní àárọ̀ tí ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run a tún máa tẹ̀síwájú lórí ibi tí a bá ọ̀rọ̀ náà dé. Òun náà ni ọ̀nà tí a máa ń gbà bẹ̀rẹ̀ Ramadan, èyí tí Ọlọ́run bá pa wá láṣẹ nínú suratu Al-Baqarah, Quran chapter 2 verse 183. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run la pè yín tẹ́ gbọ́ lọ́wọ́ bá gbọ́ lódodo. A ṣe àwẹ̀ lọ́ranyàn lẹ́yìn lórí bá ṣe ṣe lọ́ranyàn lórí àwọn tó ṣáájú yín kẹ́ lè bá bẹ̀rù Ọlọ́run. Ọ̀nà bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ó wà nílẹ̀ tí a máa ń gbà fi bẹ̀rẹ̀ Ramadan. Ṣùgbọ́n méjì péré náà ni ìtọ́kasí wà látọ̀dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkan yòókù arọ̀rọ̀ Ànábì náà wọ́n ti mú ṣùgbọ́n kò wọlé tó rò pé ìgbìyànjú kan nínú ìgbìyànjú àwọn tí wọ́n jẹ́ ẹni ṣáájú wa ni. Ẹlẹ́kẹrin nínú ẹ̀ tí a ní kò tiẹ̀ dá rárá òun náà ni al-i'timad ala al-hisabat al-falakiyya, kí a máa dìpẹ́ndì ìbẹ̀rẹ̀ àwẹ̀ wa lórí ntí àwọn awòràwọ̀ tí wọ́n bá sọ fún wa rí nípa pé àwẹ̀ yóò bẹ̀rẹ̀ nígbà báyìí yóò sì parí nígbà báyìí. Bó ṣe wá wà ní wọ́n lè dìtámìnì àwẹ̀ 100 ọdún kalẹ̀ lẹ̀ bí eléyìí yóò bẹ̀rẹ̀ nígbà báyìí eléyìí yóò parí nígbà báyìí, èyí tí ọdún tí ó bẹ̀rẹ̀ nígbà báyìí yóò parí nígbà báyìí. 100 ọdún sísìn wọ́n ti decide ẹ̀ kalẹ̀ lẹ́rìí. Eléyìí la ní kò ṣe déédéé tí Ọlọ́run ọba tó fi rán Ànábì sallallahu alaihi wasallam. Kéde ẹsẹ̀ pé kò sáwọn awòràwọ̀ lójú ayé Ànábì ò ní bùkátà sí wọn ni. So n tó bá yẹ pé ó yẹ ká Ànábì ṣe ń gbó wà láyé tó yẹ kó ṣe tí ó sì sí tó di lọ́wọ́ láti ṣe. Àwọn àfáà Islam wọn ni tí ò bá máa Ànábì fi ṣe ẹ̀dá tó bá ṣerú ẹ̀ lẹ́yìn ikú ń ṣe Ọlọ́run yóò mọ̀ jẹ́ ó ṣe àìdá ó ṣàdáadáa lẹ̀ ni. Torí àrí tó sọ fún Ànábì pé kó má pe àwọn astrologers àwọn tí wọ́n jẹ́ kí ni o onímọ̀ ìràwọ̀ nígbà tí ó bá kú pé kó bẹ̀rẹ̀ àwẹ̀ kò má pè wọ́n ni, torí pé Ọlọ́run ọba ò fẹ́ kí a máa lo ọ̀rọ̀ wọn nígbà tá a bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀. Èyí tí a máa lò náà lọ́lọ́run ní kí Ànábì ó ṣàlàyé fún wa. Eléyìí ni a ṣàlàyé fún wa ní àárọ̀ tí níbi iznillah nípa pé inú ọ̀nà mẹ́ta tí ó kù tí a fẹ́ ṣàlàyé. Ọ̀nà alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ jama òun náà ni rúyàtú hilali Ramadan, ká fojú rí oṣù Ramadan. Eléyìí ò ní ọ̀nà alákọ̀ọ́kọ́ nínú mẹ́ta tí a ṣàlàyé fún wa nìrí. Eléyìí sì rẹ̀ ó pàtàkì púpọ̀ tí a bá wọnú hadisi ya wa Aisha radiyallahu anha qalat kana Rasulullahi sallallahu alaihi wasallam yatahaffadhu min Sha'ban ma la yatahaffadhu min ghayrihi thumma yasumu li ru'yati Ramadan fa in gumma alayhi adda 30 yawma thumma saman. Wa hadha al-hadithu خرجه الإمام أبو داود في سننه والإمام محمد في مسنده وابن خزيمة وابن حبان في صحيحهما وخرجه الإمام الدرقطني في سننه بل صححه شيخنا الألباني رحمة الله على الجميع. Aisha ọlọ́run kó bá ní fọ̀nù kẹ́yà náà
ó ní ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kana yatahaffaz min Sha'ban, ó máa ń ṣọ́ oṣù Sha'ban rẹ̀, ó náà ni oṣù tí ó máa ń wá sáyé before Ramadan, ma lam yatahaffaz min ghairi, bí kìí ṣe ṣọ́ àwọn oṣù tó kù. Ó máa ń ṣọ́ àwọn oṣù tó kù náà, ṣùgbọ́n Ramadan ó tún máa ń ṣọ́ wọn ju bó ṣe máa ń ṣọ́, àbí oṣù Sha'ban ó máa ń ṣọ́ ju bó ṣe ń ṣọ́ àwọn oṣù tó kù lọ láti lè fi bẹ̀rẹ̀ Ramadan náà ni. Ìyá yìí ní thumma yasumu li ru'yati Ramadan, tí yóò bá wá bẹ̀rẹ̀ àwẹ̀ yóò bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú pé wọ́n rí oṣù Ramadan. Ó ní fa in gumma alayhi, tí wọ́n bá fi oṣù yẹn pamọ́ fún, adda 30 yawman thumma sawman, àwa ka oṣù Sha'ban yóò pé 30, lẹ́yìn náà kò sí 31 oṣù lójú ọ̀run, ó bá ti pé 30 Ramadan bẹ̀rẹ̀ náà nù. So wa ashabun nabi sallallahu alaihi wasallam kanu harisina fi hayatihi wa ba'da mamatihi ala ru'yati hilali Ramadan. Àwọn tí wọ́n bá nabi sayere wọ́n máa sojú kòkòrò lórúkọ wípé àwa náà fẹ́ rí oṣù Ramadan nígbàtí ànábì ń bẹ láyé pẹ̀lú wọn àtìgbà tí ò sí láyé pẹ̀lú wọn. Eléyìí òun náà ní ń tọ́ka sí fún wa pé kárọ́sù òun náà nípìlẹ̀ pa fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, gẹ́gẹ́ bá ṣe nínú hadith al-Imam Abdullah ibn Umar lọ́nba ni yọ́nu sí bàbẹ́ onítàrọ́hà náà sú al-hilala, àwọn èèyàn máa lọ wá oṣù. Fa akbartu Rasulullahi sallallahu alaihi wasallam anni ra'aytu, olóhùn wà fún ànábì nírò pé èmi ti rí o. Fasamahu wa amara an-nasa bi siyami, ànábì ó bá tara pé arósù ni yóò bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀ Ramadan, a sì pa àwọn èèyàn láṣẹ pé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà. Hadith tí a sọ yìí náà ń bẹ nínú Sunan al-Imam Abi Dawud wa Sahih al-Imam Ibn Hibban, bal kharrajahu al-Imam Abul Qasim at-Tabrani fi Mu'jamihi al-Awsat, wa ahsana isnadahu al-Imam al-Wadi'i wa sahahahu Ibn Hazmi wal Imam al-Albani rahmatullahi ala al-jami'. Lọ́nkọ́ bá ní fọ́nù kẹ́ gbogbo àwọn afáwà yìí. Eléyìí ó tún jẹ́ ọ̀kan lórúkọ pé babalá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, oṣù náà ni a máa ń rí tí a fi máa ń ṣe kí ni o, tá a fi máa ń bẹ̀rẹ̀ àwẹ̀. Àwọn sàhábí ànábì sallallahu alaihi wasallam àwọn náà dẹ̀ jẹ́ ni tí máa ń sojú kòkòrò láti lè ṣe kí ni o, láti lè máa wá oṣù yìí bàtà ànábì ń bẹ láyé àtìgbà tí ò sí láyé. Iṣẹ́ wọn nu àwọn náà sì máa ṣe títà yóò fi parẹ́ ni. Tí a bá wọnú atharu Anas ibn Malik náà tí wọ́n jọ bu yẹ̀pẹ̀ àpọ́nlé ànábì lérí nígbà tó ń ṣe Ọlọ́run jáde láyé, torí di ọdún 10 ló fi sí ó ń ṣe Ọlọ́run ká ànábì tó jáde láyé. Nígbà tí ìyá rẹ̀ sì lè gbé fún ànábì kò jọmọ ọdún 10 lọ, tó túnmọ̀ sí pé nígbà tá ànábì jáde láyé bí ọmọ 20 ọdún náà ni Ọlọ́run kó bá ní yọ́nú sí. Ànábì ṣàdúrà àwọn nǹkan mẹ́ta fún, mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe mọ́ láàrin ibi tó lè umri wa sa'ati rizqi wa kathratul awlad. Ànábì ṣàdúrà kẹ́mi ogun kó ní dúkìá bẹ́ẹ̀ kí ó bímọ, ọmọ tí àtàwọn ọmọ rẹ̀ rí wọ́n bá sí wọn fẹ́ lé lọ́gọ́rùn. Anas ibn Malik bàbá yìí ló wá ń sọ̀rọ̀ ńjọ́ kan rí kọ́lọ́n kó bá ní yọ́nú sí. Ó ní kunna ma'a Umar bayna Makkata wal Madina, ó láwá wá pẹ̀lú Umar láàyè tó ń sọ ńjọ́ náà láàrin Makka sí Madina ni, ó náà wá pẹ̀lú Umar. Ó ní fatara'ayna al-hilala, àwọn èèyàn bá ń wá oṣù rẹ̀ ẹ̀rí. Ó ní wa kuntu rajulan hadid al-basar, èmi dẹ̀rẹ̀ inú àwọn tí ojú wọn tó ṣáàpù dáadáa láti sáìtì nǹkan ni, kódà kó wà lọ́nà tó jìnà. Ó ní fara'aytuhu, èmi wá rí oṣù náà, wa laysa ahadun yas'umu annahu ra'ahu ghayri, inú gbogbo àwọn adájọ́ wà ní ìrìn àjò yẹn kò sẹ́ni tí ó lè sọ pé òun rí oṣù yẹn àfẹ́mi nìkan náà mo sọ. Ó ní faja'altu aqulu li Umar, olóhùn wá ń sọ fún Umar báyìí wípé amma tarahu, sẹ́yìn orí ni. Faja'ala la yarahu, ṣùgbọ́n bó ń ṣe ń sọ tó Umaru orí, oṣù rẹ̀ Umaru orí. Qal Anas ibn Malik, ó ní yaqulu Umar, kí ni Umaru wá padà sọ ni pé sa'arahu wa ana mustaliqin ala firashi, tí mo bá dùbúlẹ̀ tí mo fi pàkọ́ lélẹ̀ sórí ibùsùn mi, ó súnmọ́ kémi náà orí. Torí bí wọn ará jọ́n bí wọ́n ti ń ṣe nu, kọ́lọ́n kó bá ní fọnukẹ́ wọn tí wọ́n lọ pẹ̀lú gbàgbọ́, wọ́n bá wà nínú àjò ń jọ́n, wọ́n lè tẹ́ nílẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìrìn àjò lọ, tí wọ́n sùn, tí wọ́n sinmi, tí wọ́n gba fàájì, torí pé kìí sáyé mọ́tò, kìí sáyé ọ̀kadà, kìí sáyé train, kìí sáyé plane. Kọ́lọ́n bá ní yọ́nù sí gbogbo sàbí ànábì lápapọ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú dáadáa. Hadith tí a sọ yìí ó ń bẹnu Sahih al-Imam Muslim Abul Hussein, kọ́lọ́n kó bá ní yọ́nù sáwọn náà. Kí lè lẹ́yìn sọ fún wa ni pé àwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú wa lójú ayé ànábì ìmọ̀ rí wá oṣù rí, òun náà ni wọ́n bá bàrà gbà tí ó sá ànábì láyé mọ́nà ẹ̀yìn náà tún rí bákan náà ni. Kí sì ló fa ẹ̀kọ́ tá ànábì ti kọ́ wọn kó tó di wípé ànábì jáde láyé náà ni.
gẹ́gẹ́ bá ṣe rí nínú hadith Abu Hurairata radiyallahu ta'ala anhu wa arda kọlọ́n kó bá ní yọ́nú sí wọn rí ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ànábì ní sumu li ru'yati ẹ máa bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan lórúkọ pé rí oṣù tó yọ wa aftiru li ru'yati a sì gbàwẹ̀ mọ́ náà afẹ́mọ́ sínú afẹ́mọ́ sọdún àwẹ̀ ẹ̀tún rí pósù yọ náà ni so Ànábì wá ní fa'in Ànábì ní ẹ máa gbàwẹ̀ lórúkọ pé rósù ẹ sì máa sínú lórúkọ pé ṣe kíni o ẹ̀rí oṣù rẹ̀ so eléyìí hadith mi tó nìyẹn tó ń ṣàlàyé fún wa nípa wípé oṣù rírí òun náà ni ìpìlẹ̀ nínú bí a ṣe máa ń bẹ̀rẹ̀ oṣù Ramadan bí a bá wọnú hadith mi nínú hadith Abdullah ibn Umar والذي اتفق على صحة الشيخان البخاري ومسلم رحمة الله عليهما وني النبي صلى الله عليه وسلم النبي لا تصوموا حتى تروا الهلال gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ ọ̀ntì gbàtẹ́ bá rósù tó náà pé àìdédé bẹ̀rẹ̀ àwẹ̀ àfikà rósù àìsí calculate lọ́lọ́n lọ́wọ́ Ramadan kú bí ọjọ́ mẹ́wàá ẹ̀ tí ń sọ pé jọba ilẹ̀ bẹ̀rẹ̀ oṣù lẹ́rìí wọn ni astronomy calculation làwọn ṣe ìta ànábì gbélé yín lọ́wọ́ nù àbí sábí ànábì wọlé rí tó ṣe rú ìyẹn ríre ànábì ní wà la tasumu hatta tarahu al-hilal gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ ọ̀ntì gbàtẹ́ bá rósù wala tuftiru hatta tarahu sì gbọ́dọ̀ sọ pé gbàwẹ̀ mọ́ ẹ fẹ́ máa sọdún àwẹ̀ ẹ̀tún rósù mí tó lé náà ni Ànábì ní fa in gumma alaykum faqdiru lah tó sùn yẹn bá pamọ́ fún yín wọ́n bá fi pamọ́ fún yín ẹ pè bùbú ẹ̀ kí ni ìtumọ̀ ẹ pè bùbú ẹ̀ nì padà ṣàlàyé yẹn náà fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ bí iznillah tabaraka wa ta'ala so eléyìí tún jẹ́ ọ̀kan rẹ̀ bákan náà nínú ọ̀nà tí a tún máa ń gbà wá tó jẹ́ ẹlẹ́kejì ẹ̀rí òun náà ni at-tadyiqu alayhi li wujudi gaymin aw hisabin aw sahabin aw gubarin aw matarin at-taqdiru alayhi ká fúnlẹ̀ mọ́ oṣù ọ̀nà tí alákọ̀ọ́kọ́ tá a sọ ní àti rí ẹ̀rí inú al-Qur'ani fún àbí àrẹ́rí inú ọ̀rọ̀ annabi sallallahu alaihi wasallam fún ṣùgbọ́n ní ẹlẹ́kejì oní at-taqdiru alayhi imma li hujudi gaymin aw gubarin aw sahabin aw matarin wa nahwi dhalik ká pé bùbú àbí ká fúnlẹ̀ mọ́ kíni o ká fúnlẹ̀ mọ́ oṣù láti má jẹ́ ó pé ọgbọ̀n rí eléyìí arinu hadith Abdullah ibn Umar radiyallahu anhu wa an abihi oni ongbota nabi sallallahu alaihi wasallam anabi ní sumu li ru'yati ẹ máa gbààwẹ̀ Ramadan lórúkọ pé rí oṣù wa aftiru li ru'yati ẹ sì máa sínú nígbàtí ẹ bá rí oṣù bákan náà fa in gumma alaykum tí wọ́n bá fi oṣù náà pamọ́ fún yín bóyá toru ẹ̀sùn òjò ní ó jẹ́ ká rí àbí toru eruku láwọn ibi tẹ́rùkú ti máa ń rọ̀ gẹ́gẹ́ bí òjò ṣe máa ń rọ̀ lọ́dọ̀ tí wá ń bí àwọn bòmí ń bẹ òjò sábà rọ̀ ń bẹ ṣùgbọ́n eruku ló máa ń rọ̀ bílẹ̀ bá gbóná dé lẹ́fù kan rẹ̀ tí eruku bá sọ̀kalẹ̀ ń sánmà bí ìgbà tó jò rọ̀ tílẹ̀ ó tutù tààrọ̀ ó tu kálukú bẹ́ẹ̀ ni ó ṣe máa ń ṣe àwọn náà lọ́hùn sọ ànábì wá ní tí wọ́n bá fi pamọ́ fún yín túrú àwọn nǹkan tá a sọ yìí bó sì ṣẹ̀ṣù òjò náà ni ara ẹ̀ náà ni torí tó jó oṣù òjò rẹ̀ òjò ní máa rọ̀ lákọ́lákọ́ àbí kẹ́sù òjò gba sánmà kẹwàá lẹ́ẹ̀rí yẹn lànà bí fi ní tán bá fi pamọ́ fún yín faqdiru lahu ẹ pè bùbú ẹ̀ àti ṣe fúnlẹ̀ mọ́ oṣù yẹn rèé ó ní ọ̀rọ̀ tí ó ń ṣe Ọlọ́run ọba sọ rèé nípa wípé kí ni ìtumọ̀ faqdiru lahu èyí tí ànábì sọ rínú àwọn afá tí wọ́n ní dayyiqu lahu ay ij'aluhu 29 yawman ẹ ṣe oṣù Sha'ban ẹ ṣe ní 29 ẹ má jẹ́ kó pé 30 àwọn afá mi ní ìtumọ̀ tí ànábì sọnù ẹ̀rì ìyẹn ló fà tó fi já sí wípé tí ó bá ti di 29 oṣù Sha'ban bá ti di 29 ilẹ̀ tí ó súnmọ́ 29 yẹn láti máa retí wípé bóyá lè róṣù mi tó bá ti bẹ̀rẹ̀ látẹ̀yìn irun asiri bóyá bí 6 towards magrubi rẹ̀ àbí àsìkò magrubi lọ bẹ́ẹ̀ gbogbo gbà yẹn láti máa retí pé oṣù mi yóò yọ ń sánmà bí àbáwárí títí fá tílẹ̀ ẹjọ́ yẹn fi wá sú oṣù òjò sí retí ò bá ṣèṣì
ó pẹ́ níta yanyan bóyá ló lè lo bí 3 hours 4 hours rẹ̀ sọ̀tá àwárí tó fi wá di pé lẹ́sù àáka ọjọ́ kejì ní àáka lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà tí wọ́n mú ọ̀rọ̀ àtẹ̀díyẹ́kú alẹ́ yìí àwọn ò ní wulẹ̀ sọ wípé àwọn ó ka oṣù kó pé 30 mọ́ nígbà wo ni wọ́n wá ní ká oṣù kó pé 30 òun náà nígbà tí ẹ̀sùn òjò kurukuru eruku tí gbogbo ẹ bá bo sánmà ní alẹ́ 29 yẹn rèé wọ́n á wá gbà pé ó súnmọ́ kó oṣù Ọ̀yọ́ ṣùgbọ́n eruku ni ò járí ẹ̀sùn òjò ni ò járí ẹjá gbà pé Ramadan ti bẹ̀rẹ̀ wa hadha ikhtiyaru Abdullah ibn Umar radiyallahu anhu wa ghayruhu min as-sahaba eléyìí ni opinion Abdullah ibn Umar kọlọ́n kó bá ní fọ́nù kẹwọn rí bẹ́ẹ̀ náà ni al-Imam Ali ibn Abi Talib eléyìí náà ni àwọn náà mú bẹ́ẹ̀ ni al-Imam Muawiya ibn Abi Sufyan ibn Harb ibn Humayyah kọlọ́n kó bá ní fọ́nù kọwọn àti bàbẹ́ bẹ́ẹ̀ náà ni Abu Hurairah inú opinion ti ẹ̀ náà nù bẹ́ẹ̀ náà ni ìyàwó Aisha àti Asma wa ghayruhu min as-sahaba àtọ̀pọ̀lọpọ̀ wọn sàbí annabi radiyallahu anhum kọlọ́n kó bá ní yọ́nù sí gbogbo wọn rí ṣùgbọ́n kankan bẹ tí a fẹ́ pé wá sákìyèsí sí o ní pé ahùláhi àwọn sàbí tá a dákọ̀ yìí kánú yasumunahu ihtiyatan walam yujibuhu ala an-nas kama dhakara dhalika shaykhul islam al-imam ibn Taymiyyah fi majmu'il fatawa gbogbo àwọn sàbí tá a dákọ̀ yìí àwọn máa ń gba àwẹ̀ yẹn ní ti ìsọ́rọ̀ ẹni ni pétọ̀ ta bá ní yìí ta fẹ́ pè lálẹ́ 30 yìí ta bá ní káàkà kó pé 30 tójò sí wà ń ta tẹ́sù òjò wà ń ta tí kùrùkùrù wà ń ta rèé tó bá lọ jẹ́jọ́ àkọ́kọ́ ní Ramadan kọ́ ẹ jẹ́ káwọ́ fi gba àwẹ̀ àwọn fúnra ara wọn ni wọ́n máa ń fi ń gbà á kìí ṣe pé wọ́n máa ń kéde fáwọn èèyàn pé ó yá o ẹ máa bẹ̀rẹ̀ Ramadan ẹ máa gbà o tí ẹ bá lọ wo Majmu' al-Fatawa lil Imam Abil Abbas ibn Taymiyyah ní nǹkan bí volume 25 page 98 sí 100 àbá ń bẹ̀bẹ̀ بينما ذهب جمهور أهل العلم إلى أنه لا يشرع صيام هذا اليوم والذي هو يوم شك ṣùgbọ́n majority àwọn àfá Islam bẹ̀rẹ̀ látorí àwọn sàábé tó kù náà àwọn lọ síbi pé kò sí tí ọjọ́ ẹ̀rí eléyìí ni ọ̀rọ̀ ẹlẹ́kejì ta sọ pé àwọn ẹnire ni wọ́n mú ṣùgbọ́n kò lẹ́sẹ̀ ńlẹ̀ káfojú rósù ìyẹn lẹ́sẹ̀ ńlẹ̀ tí ẹ̀ ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ ṣùgbọ́n sùn òyọ àwa fẹ́ gbàpò yọ náà ni pẹ̀lú pé ẹ̀sùn òjò wà ń ta àbí kíni o àbí kùrùkùrù wà ń ta rè gbogbo ẹ̀ bojú sánmọ̀ clear labakú acknowledge pé àwẹ̀ ti bẹ̀rẹ̀ náà nù àwọn sàbí tí wọ́n múrù yẹn rè ṣùgbọ́n wọ́n máa ń dá àgbà fúnra wọn ni wọ́n kéde ẹ̀ fáwọn èèyàn pé Ramadan ti yàwó ẹ̀ máa gbá o ẹ̀rì ṣùgbọ́n majority àwọn àfá Islam ni wọ́n lọ síbi pé kódà bí wọ́n ṣe ń dá àgbà yẹn gan kò dáa tó ẹ̀rì pé kò mú tó rè pé kò mú tó kí ló fà wọ́n nítorí pé ọjọ́ tí wọ́n fi ń gbààwẹ̀ yẹn ò ní a máa ń pè ní yawmu shak ọjọ́ iyèméjì náà ni gbà tó sú ojú ọ̀run bá ti pé 29 ṣé yóò wá pé 30 àbí ò ní pé 30 ṣé 30 yẹn ni yóò mọ jọjọ́ àkọ́kọ́ ni àbí oṣù yóò pé 30 ẹ mọ̀ pé doubtness ti ṣẹlẹ̀ ń bẹ̀ ni yẹlẹ̀ náà bí ní fa ngumma alaykum tán bá fi oṣù yẹn pamọ́ fún yín kí ló ní ká ṣe kò ní ká gbà pé number 1 ni ó mọ jẹ́ fóṣù tí ń bọ̀ n tó sọ ni pé ká ṣe kí ni o ká ka oṣù kó pé 30 so ìyẹn ló fà tó fi yá sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà Islam ní jọ̀njọ̀n pẹ̀lú látòrí yẹn sàábé wọ́n gbọ́ gbólóhùn ànábì tó ní faqdiru la fakmilu al-iddata 30 yawman ẹ̀ka kó pọ́gbọ́n ní túmọ̀ faqdiru la kìí ṣe túmọ̀ rẹ̀ ni pé dọ̀jíkú là ẹ fúnlẹ̀ mọ́ ẹ má jẹ́ kó pé 30 kó jẹ́ 29 kẹwàá bẹ̀rẹ̀ àwẹ̀ ní yọ́ kejì rẹ̀ torí ẹ̀ àwọn tí wọ́n fi ọjọ́ yẹn gbàwẹ̀ rẹ̀ majority àwọn afá ni wọ́n ní kò mú bẹ́ẹ̀ kí ló fà torí hadith Sila ibn Zufar ọlọ́run kó bá ní fọ́nù kẹ qala kunna inda Ammar ibn Yasir wọ́n láwọn wà lọ́dọ̀ Ammar ibn Yasir ìyá rẹ̀ ló kọ́ kú fún Islam gbìyàn kó kẹ́ fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ nígbèsí ayé àwa tá jẹ́ mùsùlùmí lájọ́ tí Islam ti ń bẹ ìyá fáta ń sọ yìí ni kọ́lọ́n kó bá ní yọ́nú sí bàbẹ́ bá ní yọ́nú sọ́mọ́ gbogbo wọn tán lórí pé wọ́n sacrifice fún Islam náà ni Sila ibn Zufar ó láwọn wà lọ́dọ̀ Ammar ibn Yasir fa utiya bi shatin musallayatin faqala qulu ó ní kò pẹ́ kó jìnnà ni wọ́n gbé ẹran sunsun dérè ẹ̀rí tí wọ́n ti sun rèé
Ammar ibn Yasir ó ní ẹ máa jẹ fatanaha ba'dul qawmi faqal inni sahimun abára àwọn èèyàn kan wọ́n yẹra pé àwọn ọ̀jẹ́ ń tàwọn àwọn ń gba àwẹ̀rẹ́ faqal Ammar ibn Yasir ó wá sọ náà rẹ̀ pé man sama al-yawma alladhi yashuku fihi an-nas faqad asa Abal Qasim ẹnikẹ́ni tí ó bá gba àwẹ̀ níjọ́ tí àwọn èèyàn ń dá òtún pé sóò ní ó jẹ́ 30 ọjọ́ ni fóṣù tí ń bẹ ń ta àbí yóò máa jẹ́ ọjọ́ àkọ́kọ́ fóṣù tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú ẹni bá gbàwẹ̀ ẹrú ìjọ yẹn ń kọ́ o faqad asa Abal Qasim ẹni yẹn ti tako baba Qasim tamasan nabi wa Muhammad sallallahu alaihi wasallam hadith ń bẹnu sunan Abi Dawud wa Tirmidhi wa Nasa'i wa Ibn Majah wa Darimi bal kharraja wal imam Abu Bakr ibn Abi Shayba fi musannafi eléyìí ni àlàyé díẹ̀ tí a tún ṣe ní àsìkò yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run a tún máa tẹ̀síwájú tí Ọlọ́run bá tún fún wa ní ìṣẹ̀mí kọjá àsìkò tí a wáyé wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa alihi.